Alhamdulillah, ìbéèrè alákọ̀ọ́kọ́ wọ́n ní tí wọ́n bá níléèwé tó sì jẹ́ pé owó iléèwé táwọn ọmọ máa ń san wọ́n yìí sábà san ní àsìkò kan náà dèpòdépò pé owó tí ó yẹ kó níléèwé orí kó jọ yóò rí kó jọ lẹ́ẹ̀kan náà ṣerú ẹni tó dá léèwé yìí lẹ̀ tó sì ṣeéṣe kó yọ zakati láéláé bí ó ṣeéṣe nítorí pé wọn àtètè sanwó eléyìí ẹ ṣàwáwí ìgbà kan sáà ní táàmù ọ̀tàn tí táàmù bá tán àtowó tí oníléèwé tó san fún àwọn olùkọ́ tí ń bá ṣiṣẹ́ àtàwọn òṣìṣẹ́ tó bá mú kúrò nínú gbogbo owó tó wọlé lóṣù kọ̀ọ̀kan tó bá jẹ́ pé àyè tán ti ń ṣe léèwé gan náà kọ́ ló ní ó tún sanwó rẹ̀ ọ̀sán yóò ṣàkó nǹkan kan lọ́wọ́ ẹ̀ nítòkù lọ́wọ́ rẹ̀ àtàwọn gbèsè tí wọn ò tí ì san pàápàá jùlọ gbèsè tí ń bẹ lọ́rùn ẹni tó ṣe pa àmọ́ yìí pé yóò padà san yóò ṣírò rẹ̀ mọ́ owó tó ní lọ́wọ́ yóò wá kọ́ déètì ìjọ tí owó yẹn fi wà lọ́wọ́ rẹ̀ tó bá gbówó yẹn ká ní sọ́ọ̀bù tí ó bá ká ní sọ́ọ̀bù kò sẹ́ni tó bí ọ̀pẹ́ kọ́kọ́ déètì kankan títí tówó fi ká ní sọ́ọ̀bù lọ́wọ́ rẹ̀ tó bá ká ní sọ́ọ̀bù lọ́wọ́ rẹ̀ tó ìgbà náà la sọ pé ọdún tí ń bọ̀ lẹ́yìn tó yọ owó sùkúùlù tó ná fáwọn tíṣà kankan kí ló kù tí n tó kù náà bá tún pé ní sọ́ọ̀bù lọ́yọ̀ ọ̀dà kan nínú ogójì láwọn jẹ́ àwọn tó ti lọ sílé ìwé kan rí tẹ́lẹ̀ àwọn táwọn ti wá kẹ́kọ̀ọ́ jáde yìí àtẹnitọ́ wà nílé àtẹnitọ́ wà lókèèrè àwọn máa ń dáwó lóṣooṣù lórúkọ páwọn máa fi ran ara àwọn lọ́wọ́ ṣé ẹni tí ń dáwó yìí nìkan ló yẹ kó máa ríran lọ́wọ́ yìí àbẹ́ni tí ò dáwó gan yẹ kó ríran lọ́wọ́ yìí àbí káwọn sọ pé owó táwọn ń gbà lówó ò bá wí látọ̀dọ̀ àwọn ẹni tí wọ́n pẹ́ láti dá nítọ́ yẹ kí wọ́n dá ṣé ń lọ yẹ káwọn máa fi ṣèrànlọ́wọ́ àbí báwo ọkọ ni pé owó tẹ̀ ń dà wọ́n bẹ́ẹ̀ ti ṣe ń da ó da púpọ̀ níta sì fi sùn pé ẹ̀ máa fi ṣe òun náà ní pé ẹ̀ máa fi ṣèrànlọ́wọ́ òun náà dáa ṣùgbọ́n àwọn ẹni tẹ́ ẹlẹ́ẹ̀ máa fi ràn lọ́wọ́ ni ọ̀dà kò ní jẹ́ pé ẹni tó dáwó iná láti máa fowó ràn lọ́wọ́ torí lábẹ́ òfin ṣẹ̀ríà tó bá pé mo dá kó wọ́n tún lè fún mi padà lábẹ́ pé wọ́n fi ràn mí lọ́wọ́ ni lábẹ́ òfin ṣẹ̀ríà rìbá ni wọ́n ń pè ó ti di qardun jarra naf'an owó tí mo yá tí mo fi ránfààní mo yá wọn mo wá fi ṣàǹfààní gbogbo ẹ̀ tọ́dún fi parí ìwọ dá 50,000 naira àsìkò tí wọ́n wà láwọn fi ràn ọ́ lọ́wọ́ wọ́n kó 500 fún ọ ó béèrè àbí ò béèrè ó ti béèrè ó ti di qardun jarra naf'a tó a kẹ́ dáwó bẹ́ẹ̀ ṣe dáwó ẹ wá lánìyàn pé máa fi ràn àwọn èèyàn lọ́wọ́ kò gbọ́dọ̀ sẹ́nìkan nú ẹ̀yin tẹ́ dáwó ń bẹ̀ ẹ fi tájẹ́ ti pé tálá rẹ̀ bá lọ hospital tí wọ́n rówó hospital san ẹ má bá san bẹ̀ bàbá kan rán ọmọ rẹ̀ nílé ẹ̀kọ́ kò rówó ilé ẹ̀kọ́ san ẹ bá san ojú ń pọ́n àwọn àdílé kan àwọn òró ń jẹjẹ ẹ ra ń jẹ fún wa eléyàn ní tọ́ ẹ̀ka ẹ máa ṣe kí ẹ ṣe pé ẹ dáwó ẹ̀yin náà lẹ́fẹ̀ẹ́ máa gba ahun burúkú ẹ tún tàtàrà rẹ̀ máa jẹ rìbá eléyìí ló jẹ́ bó ti ṣe jáde lẹ́yìn náà gbogbo tó máa ń dá láyé kí ni tó máa fáìn ṣẹ̀rí ọ̀farama níṣà ń dájọ́ àwọn mẹ́wàá à ń dá 10,000 lọ́sọ̀ọ̀sẹ̀ pé tá a bá ti dá tọ̀sẹ̀ yẹ nìkan kò tọ̀sẹ̀ mí nìkan kò àwọn alẹ́ni títí ẹ bá ti pẹ́ ságo méjì tá à ń dáwọ́ yọ san fáìn kí ló fẹ́ sùn kọ́tọ́ lábẹ́ òfin ṣẹ̀ríà gẹ́gẹ́ bí owó kó kọ̀tọ́ lábẹ́ òfin ṣẹ̀ríà ìwọ
o lè volunteer àpò kò lọ́wọ́ tá a fi kó fẹ́ni tí ó kó gbàgbé ẹ̀ ẹlòmíì ò kó lọ́wọ́ o gbaṣẹ́ lọ́dọ̀ wa dèkòdèkò pa máa sanwó sẹ́fọ̀n ṣebí gbogbo nǹkan yìí náà ìrànlọ́wọ́ ni èmi dá 10,000 wọ́n dá 10,000 àwa mẹ́wàá èló lápadà kó 100,000 tó 100,000 èmi nìkan ò ní àmọ́ pẹ̀lú ẹ̀yin mẹ́sàn-án tẹ́ kún mi ẹ ràn mí lọ́wọ́ mo fi di pé mo ní 100,000 táwọn bá ń sìn bá lọ bẹ́ẹ̀ kò ní gun mí lápá láti san 10,000 yẹn tọ́sẹ̀ mẹ́wàá mi ó tún fi pé tí fi san gbogbo owó tó wà lọ́rùn torí pé lónìí tí mo bá lo 10,000 yẹn business tí màá fi ṣe inshallah màá máa rèrè ó yàtọ̀ sí kí n má rí 100,000 ìtumọ̀ pé ràn mí lọ́wọ́ nù tó owó wo lowó kù owó wo lowó fáìlì nígbà tí èsì pé ẹ̀dá lè ṣe àtìyànnijẹ́lẹ̀ wọ́n ló kú táwọn ti wẹ̀ àwọn ti ṣe sọ̀láàtì sí lára ó kú káwọn gbé sáré lọ́ba jí adúpẹ́ fún Allah eléyàn ò tí kú tẹ́lẹ̀ ó dákú ni so Allah wa kọ pé kò ní jìyà kó tó kú torí ẹlòmíì máa ń ṣe wọ́n bẹ́ẹ̀ tẹ́ pé dídákú lọ dákú kò tí kú ṣùgbọ́n wàá ti rí pé gbogbo nǹkan tí ń bẹ lára rẹ̀ ò ṣiṣẹ́ má títí tá a fi wẹ̀ tán tá a fi ṣe sọ̀láàtì sí la tá a fi gbé dórí tẹ́ tá a fi bò mọ́lẹ̀ kò ní jí yọ wá dénú sáré ní ọba jí pé bó mọ wàyí kò sì sí fóònù tí ó fi pelé mọ́ ẹ wú ẹrù tá a dìlé òkú lórí ẹ bá mi wo bó ṣe rọrùn fún láti jáde wàláhì kò ní rọrùn bẹ́ẹ̀ lómi ṣe ń kú tí ó wá padà kú nù tó Allah ṣàánú rẹ̀ pé kò ní jìyà ó jí ó wá bá wa lọlé lẹ́yìn wákàtí 5 ló bá tún kú nínú àwọn ẹni tó yẹ kí wọ́n rí àlìjánnà ńláwọ̀ lọkùnrin wà torí pé ọwọ́ bó ti ṣe jẹ́ pé kò kú mọ́ ọ yẹ kó pọ̀ ní dáadáa kọ́ máa wò pé ó lè má ju ìṣẹ́jú 3 lọ tó wọ́n tó fi kú ó tún wá lo 5 hours olúwa gbà láàyè púpọ̀ ẹ̀yìn rẹ̀ lọ́wọ́ kú ẹni sẹ́ tuntun ẹ̀ ẹ̀ ṣe ní tun ẹ̀ lọ́wọ́ pé bó ṣe jíta ìdí ló lòun ọjẹun sẹ́ẹ̀ ní fún lóúnjẹ so ó ti atẹ́gùn ti fẹ́ sílẹ̀ ẹ̀ tún wẹ̀ ẹ̀ tún sọ̀látùl jánásà sí torí gbogbo ìta ṣe tẹ́lẹ̀ alààyè là ń wẹ̀ alààyè là ń ṣe sọ̀látùl jánásà sí la bọ́ bá dàbí pé ọtọ́ ìwọ náà sùn ká ṣe sí ọlá wọ́n ṣe sọ̀látùl jánásà sálàyè la so ńgbà tó ti kú ní ìsìn ló tó lẹ́tọ̀ọ́ sí wọn láwọn máa ń gbàgbé púpọ̀ àdúrà wo lọ́wọ́ nù súnà kéèyàn má máa gbàgbé kó sí ẹ̀kàn máa tọrọ àforíjì torí pé mọ́ máa ń dáràn pọ̀ ìmọ̀ bí ìgbàgbé pọ̀ bí kéèyàn máa wòwò kú o kéèyàn máa sọ̀sọ̀kúsọ kéèyàn máa rìnrìn kúrìn kéèyàn máa ṣèṣekúṣe gbogbo ẹ̀ kọ́kọ́rọ́ gbàgbé ni tí ẹ bá jìnà sẹ́sẹ̀ gan èèyàn ó rí i pé ọpọlọ wọn ṣà ìgbàgbé ọwà o àmọ́ yóò dínkù gan torí ẹ ká máa tọrọ àforíjì púpọ̀ rabbi ighfirli wa tub alayya innaka anta at-tawwabur rahim astaghfirullah al-azim alladhi la ilaha illa hu al-hayy al-qayyum wa atubu ilayhi أستغفر الله رب اغفر لي ما قدمت وما أخرت وما أعلنت وما أسررت وما أسرفت وما أنت أعلم به مني أنت المقدم وأنت المؤخر لا إله إلا أنت ثم ترى فريجين kò nídìí pé kí n mọ̀ pé ẹ̀ṣẹ̀ báyìí mọ̀ ẹ̀ṣẹ̀ wa pọ̀ máa wulẹ̀ màláíkà láìza rẹ̀ má tọrọ àforíjì má tọrọ àforíjì má tọrọ àforíjì tó bá máa ní Facebook ránù tó ń wò àìmọye ẹ̀ṣẹ̀ ló ń ṣẹ̀ ńbẹ̀ àìmọye wòkúwò tó ń wò ńbẹ̀ àìmọye gbọ́kúgbọ́ òfò tí ó kó bọ́ láyé àtàlùkìyàmọ̀ tó ń gbọ́ ńbẹ̀ ẹlòmíì nǹkan sì ti mú lẹ́rú tí ó bá ti wò ń jọ kan nǹkan kan dínkù lára rẹ̀
náà la ṣe ń sọ pé ya Rabbana mẹ́jọ jẹ́ pé fóònù yìí ni ó mú awọ náà o wàláhì ẹ̀ka kìí sára gan-an ẹ̀ṣẹ̀ tán fi ń dá ọ̀ràn tán fi ń dálẹ̀ aburú tán fi ń ṣe ọ̀fẹ́ ju dáadáa rẹ̀ lọ torí àmọ́ tọrọ àforíjì gbogbo gbà gbogbo nǹkan náà ó tó dínà máyà kéèyàn ọmọ máa rántí ó dùn sọ pé màá máa gbàgbé kí ni wọ́n ń sìn èyàn ò ní ṣe sọ yọkàn máa malaikalize rẹ ìmọ̀ tí mò ń ṣe ọmọ torókùnkùn kì í kùn kó nínú ọmọ mànú ọjà bó ti ṣe jẹ. Imaamu Shafi'i rahimahullah ọ̀nkọ́ kí ó lọ́dọ̀ Waqi' gbogbo tó bá ti kọ́ ní máa ha ọpọlọ yẹn sharp. Shafi'i wọn padà sílé ńjọ́ kan aróbìn ẹ bá mi wò ó bó lóbìnrin ó rí ńgbà náà ṣé wọ́n sì dì í lẹ̀ wọ́n sì ra lẹ̀ kálá wọ́n máa wọ jilbab etí ó bójú ó tún bójú ọwọ́ aríru obìnrin bẹ́ẹ̀ ọwọ́ adélé ọwọ́ agbìyànjú pé kí ó tọ́kọ́ mi lónìí mo tún fẹ́ ha kò bá ṣe ha ọwọ́ apàdà wọn jọ kìjọ ágé ìwọ olùkọ́ mi mọ á kí ó ti o sàmì pé tó ṣe wá là máa sọ ní tó bá ṣe fún wa là máa sọ àwọn èso ń táwa náà ṣe wọ́n sì ní ẹkún ló bí kun olùkọ́ ní kí ló ṣe lánàá ìmọ̀ pé mo ṣe nǹkan kan ọ̀dà kí ló wò lọ́nà ó ní mo róbìnrin kan mo bá sí ibi tá a lọ ẹni tó di ọlọ́nà tó fi rí kí ó hànú ẹsẹ̀ ní máa dínà òrè jàmá sáwọn kíkà máa rántí oore ni tọ́ọ̀ bá ti máa ń dẹ́sẹ̀ ó máa gbàgbé ó ti fẹ́ dẹnu lọ́rọ̀ ó bá gbàgbé kí ni mo tiẹ̀ ní mo fẹ́ sọ èmi ọmọ ó ti dẹnu lé dípò pé ràn ọ́ létí bó ti ṣe wà nù ẹjẹ́ á máa tọrọ àforíjì lọ́pọ̀lọpọ̀ ẹ̀ṣẹ̀ gan láyé yìí kìí ṣe pé wọ́n lọ́ọ́ máa dá ọ̀pọ̀lọpọ̀ ọ̀nbẹ́nu ẹ̀ṣẹ̀ tí wọ́n mú ọ dá ọ̀rẹ́ rẹ̀ akóbáni tí èyá ni ó tí ọ̀ lọ́pọ̀lọpọ̀ gbalu ẹ̀ṣẹ̀ torí ẹ̀ kíyèsára máa tọrọ àforíjì wọ́n lóṣù táwọn mú fún zakato àwọn táwọn tún lè máa yọ ń gbà mí ìwọ kọ́ ló mọ̀ oṣù ìgbà tí Allah bá mú fún ọ ni tí a máa tún máa pé Allah ló mú fún ọ ìgbà wo ló tó sọ ọ́ dolówó ìgbà tó sọ ọ́ dolówó ń déètì ọjọ́ ńlọ́kọ̀ déètì ọjọ́ tó wò mí tó sùn wọn téèyàn fi yọ zakat léyìí tó kéré jù máa kọ́ lẹ̀ àsìkò tó lu amú fún ọ unchangeable ó lè change ẹ̀ déètì náà lọ́ọ́ máa yọ zakat ó lè pẹ́ sí ìjọ́un o pẹ̀lú ìjọ́ kan ìjọ́ méjì nǹkan kan lórí pọ́n ṣètò bó ṣe san o kò sí wàhálà àmọ́ wọ̀ kan ó lè lówó débi pọ́ yọ zakat lẹ́ẹ̀méje lọ́dún kan ìwọ kan torí bísínẹ́sì ọ̀tọ̀ọ̀tọ̀ ló ń ṣe ìjọ tó lówó tó yọ zakat nínú eléyìí yàtọ̀ sí eléyìí tẹ́lẹ̀yìí yàtọ̀ sí eléyìí bẹ́ẹ̀ lọ́ọ́ máa yọ agbẹniọ́ orí oko eléyìí ó yàtọ̀ sí èrè oko eléyìí òun náà yàtọ̀ sí èrè oko eléyìí bẹ́ẹ̀ sì gbọ́ta sírò rẹ̀ nísì oríṣi oúnjẹ yìí òun ti ká ní sọ́ọ̀bù wàá yọ tiẹ̀ eléyìí náà ká wàá yọ tiẹ̀ torí rẹ̀ ìwọ kan ó lè yọ zakat oríṣiríṣi lábẹ́ owó oríṣiríṣi ni mo ní eléyìí ìjọba wọn lẹni tí zakat ti wo owó rẹ̀ ilé la kàn rí tí ń ra àjọ mọ́tò wọ́n ní kò ṣàánú ẹbí kò ṣàánú ara ṣé nǹkan tí ń ṣe dáa ní tí ń ṣe dáa o nípa pé bọ́yọ́ ra lé bọ́yọ́ ra mọ́tò tí ọba sá ti jẹ́ kó ṣe bẹ́ẹ̀ láti dọ́gbọ́n sámá zakati lọ́wọ́ mo rò pé yé wa ẹ̀ṣẹ̀rẹ́ ò bínú sí pé ọ̀rá lé ọba àrá lé tírílíọ̀n ṣùgbọ́n mẹ́jọ wà lórí rẹ pé mo ṣe bẹ́ẹ̀ mo fẹ́ fi sámá zakati lọ́wọ́ torí pé ilé tó ọ̀rá náà kò pé kó tún máa yọ zakati tó bá kó fi háyà ní owó tí bá ń bí tó bá jẹ́ ń bẹ̀ títí tó bá tún kú ní sọ́ọ̀bù ó tún máa yọ zakati tẹ́ mọ̀ pé ilé yàtọ̀ sílé ilé ń bẹ tí wọ́n ń pa 500 million lórí rẹ̀ lọ́dún tẹ́ mọ̀ pé 500 million divided by 40 ìní ọmọ ayọ zakati rẹ̀
so ilé tó fi rà kò túmọ̀ sí ọ̀sá má zakati lọ́wọ́ ó tún fi ṣe nǹkan tí ò ní jẹ́ kí zakati ó kú ònú owó rẹ̀ ni eléyìí jẹ́ bó ti ṣe jẹ́. mọ́tò wọ́n yọ zakati tiẹ̀ àfi tí ń bá ń fi ń ṣòwò ìfi mọ́tò rẹ̀ kérò owó tí ń pa ń bẹ̀ ọkà ní sọ́ọ̀bù yọkọ̀ dé tìlẹ̀ tọ́dún tí ń bọ̀ bá dé owó tó tún ní sọ́kà ní sọ́ọ̀bù yọ zakati. àmọ́ ibi tó burú nínú ìwà ẹni tẹ́ wí tó bá pò tọ́ ni ò torí pé ń gbà míì náà ọ̀rọ̀ táwọn tí ò ní máa sọ ń po olówó kèé dáa kò sí sóòótọ́ ń bẹ̀ lọ́pọ̀lọpọ̀ nítorí pé ńgbà ó ti lówó ti dáràn pàápàá ní Yorùbá lẹ́wù gbogbo wọn ti fojú sí la olórí ibú kò ṣàánú ẹbí kò ṣàánú ará ó nìkan ní kò bú ẹnìkan jẹ sẹ́yìn náà retí sàrà ẹ̀yin náà bùkátà sàrà àjàre kọjú mọ́sẹ̀ tiẹ̀ náà tọ́ba wá ṣẹlẹ̀ pé òótọ́ lẹ sọ kìí ṣàánú ẹbí kìí ṣàánú ará èèyàn burúkú ni ọ́ nítorí pé nínú kọ́ máa ṣàánú wọn oore ń bẹ́ẹ̀ fún wọn náà ẹ̀yin ọ̀mọ̀ pé sísàánú tẹ̀ ń ṣàánú lÓlúwa ṣe ń ṣàánú ẹ̀yin náà ni ẹnìkan wá bá nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam ó wá fi ẹjọ́ brọ́dà rẹ̀ sùn ànábì ó ní kò mójútó iṣẹ́ tí mi bá ṣe ní jẹ́ ànábì ní da'ahu la tadri la'allaka innama tunsaru bih fílẹ̀ ọ̀mà bóyá nítorí ìrànlọ́wọ́ tó ń ṣe fún ni Olúwa fi ràn wọ́n náà lọ́wọ́